oríṣi ìràwọ̀ omi mẹ́ta ló wà. A ní ìràwọ̀ omi olókun tí a ń pè ní Pisces, ìyẹn àwọn tá a bí láti February 19 títí tó fi dé March 20. A ní ìràwọ̀ agbára omi tí a ń pè ní Cancer, ìyẹn àwọn tá a bí láti June 22 títí tó fi dé July 22. A ní ìràwọ̀ omi tútù tí a ń pè ní Scorpio, ìyẹn àwọn tá a bí láti October 23 títí tó fi dé November 21. Ìràwọ̀ omi, àwọn ìràwọ̀ omi jẹ́ ìràwọ̀ tó wà diligent. Wọ́n jẹ́ ìràwọ̀ tó wà lóyà. Ìràwọ̀ omi jẹ́ ìràwọ̀ tó jẹ́ wípé tí wọ́n bá ń báyàn ṣe, wọ́n máa bẹ ẹni yẹn ṣe bí ẹni wípé bàbá kan náà àti ìyá kan náà ló bí wọn ni. Tí wọ́n bá sọ pé gbèrè ni èèyàn pé kò sẹ́ni tó lè bá gbé. Ìràwọ̀ omi máa bá a gbé láyọ̀ àti àlàáfíà. Ìràwọ̀ omi jẹ́ ìràwọ̀ tó jẹ́ wípé Ọlọ́run dìídì fún wọn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ṣé wá rí bí wọ́n ṣe wá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó yìí? Ẹ má rí ìbínú wọn o. Ìràwọ̀ omi jẹ́ ìràwọ̀ tó jẹ́ pé fúnra lára wọn kéèyàn dìídì yan rẹ̀ pé mi ò fẹ́ bínú. Wọn ò ń fẹ́ máa bá wọn bínú nítorí tí wọ́n bá bínú àwọn èèyàn máa sọ pé ṣé ń pé lágbájá máa ń bínú tó báyìí. Ṣé wá rí ẹ̀yin ìràwọ̀ omi, ẹ wá gbọ́ àṣírí. Bẹ́ ẹ ṣe jẹ́ ìràwọ̀ tó jẹ́ wípé ẹ wà self secure, ẹ máa ń fẹ́ dáàbò bora yín lórí gbogbo. Ẹ ò lórí ọ̀rẹ́ o. Gbogbo ẹ̀yin ìràwọ̀ omi pátápátá ẹ ò lórí ọ̀rẹ́. Nítorí tó bá kan àsìkò àwọn ọ̀rẹ́ yín, ẹ máa ń dúró tì wọ́n lọ́jọ́ ìṣòro. Bọ̀ tó bá wá kan àsìkò tiyín, ẹ ò ní rẹ́nì kankan ni. Gbogbo ẹ̀yin ìràwọ̀ omi pátápátá ẹ wá gbọ́ ìkìlọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lónìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tẹ bá ń ṣe wọ́n, ó máa fa ìdíwọ́ sí inú ayé yín ni o. Àkọ́kọ́ níbẹ̀ ni wípé ẹ má máa wọ aṣọ pupa, èèwọ̀ ni. Ẹ dẹ̀ má máa ní ìbálòpọ̀ láti ẹ̀yìn, èèwọ̀ ni. Kò bá ìṣẹ̀dá ayé mu. Ẹ má máa wọ aṣọ dúdú. Ẹ lè wọ trọ́sà kẹ má wọ̀ ní top, ọ̀ kẹ wọ̀ ní top kẹ má wọ̀ ní trọ́sà. But ẹ má wọ complete aṣọ dúdú. Ẹ dẹ̀ má wọ aṣọ pupa rárá. Èèwọ̀ ni àwọn nǹkan wọ̀nyí tí ẹ bá ń ṣe wọ́n lòdì sí ìràwọ̀ yín. Ẹ̀yin ìràwọ̀ omi, tẹ́ ẹ bá fẹ́ sùn ní alẹ́, aṣọ funfun ló bá ìṣẹ̀dá yín mu kí ẹ máa fi bo ara yín. Ẹ máa lo aṣọ funfun, èyí yóò mọ fa ire àti àwọn áńgẹ́lì tuntun wá súnmọ́ ẹlẹ́dàá yín tí lè ó fi mọ́. Ẹ̀yin ìràwọ̀ omi, ìjẹ́jẹ́ mọ̀ wípé iṣẹ́ tó bá jẹmọ́ṣẹ́ social worker, òun ló bá ìṣẹ̀dá yín mu. Gbogbo ẹ̀yin ìràwọ̀ omi pátápátá, kọ́ lo aṣọ wo ló dára jù kẹ́ máa wọ? Ẹ máa wọ silver, ẹ máa wọ blue, kẹ́ ẹ dẹ̀ máa wọ white. Ẹ jẹ́ kí àwọn kọ́lọ̀ mẹ́ta yìí, ẹ jẹ́ kí wọ́n pọ̀ nínú àwọn aṣọ tẹ́ ẹ máa wọ̀. Ẹ máa tẹ̀lé mi láti máa rí àwọn fídíò tí mo bá ń ṣe jáde. A ó tún máa pàdé. Ire.